Our project is very intentional about giving back to our host communities. Our LRP programs are targeted at our project affected persons, PAP we call them for short, PAPs. The Livelihood Restoration Plan intends to capture all our project affected persons, but at the moment we're starting with our most vulnerable. Most vulnerable in the sense that at the moment they do not have a source of income or a source of livelihood. Now our programs, we've started our programs and we've started with our vegetable farming. That's the market garden. Our vegetable farming comprises of tomato, habanero, and our local vegetable, that's ugu. At the moment, that captures 40 PAPs. We intend to scale up to 100 in the coming year. They are also run as a cooperative. They have the president, the vice president, the treasurer, the secretary. So far, we did our commissioning not long ago, and we're glad to say that we have commitment from our 3 host communities. The leaders have been very committed and supportive to ensure that this program runs smoothly. We have the leaders of our host communities. When we have any issues with the project affected persons not being committed, we call out to them, and they've been very, extremely supportive with this program. I sì tún mọ̀ mí sí president fún ẹgbẹ́ àgbẹ̀lérè èyí tí à ń ṣe ní abẹ́ Segilola. À ń gbin ata, à ń gbin ugu, a dẹ̀ ń gbin tomato. Àwọn mẹ́ta yìí náà ni mo jẹ́ alága fún. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ́fà. Àrí ibi tá ti máa rówó tá fi máa jẹun, tá fi máa tọ́ ọmọ, tá fi máa sanwó school ọmọ, àrówó tá fi máa sanwó rent ilé. Bọ́gbà tí Segilola wá wò wọ́n ní pé kí ni táwọn lè ṣe fún wa bí wọ́n ṣe wá gbégbé LRP yìí kalẹ̀. Wọ́n ké sí gbogbo àwọn tí wọ́n débi oko wọn, wọ́n dẹ̀ fún wa ní ilẹ̀ oko tí a máa gbin ata sí, wọ́n kó wa pọ̀ ní in group tá a pè ní bí cooperative náà la dẹ̀ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Ìgbà tá a dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, a rí pé ní àwa náà rí little of money ní every month. Táà náà tó fi ṣe kíni, táà tó fi ń lífù ní ọ̀nà àrà tí ó tún dára. Wọ́n dẹ̀ iṣẹ́ àgbẹ̀ fún wa lọ́nà rọrùn. Wọ́n ṣe ní ṣe modern day. Wọ́n ṣe ní ṣe ti irrigation system. Dẹ́gbẹ́ àti inú ẹ̀rùn àti inú òjò la máa affect, la máa rí nǹkan èso ní inú oko wa. We are done with the first production cycle, which we are in the second production cycle. The PAPs are already paying themselves from the money being made from the produce, which makes it a sustainable and profitable long-term investment. Basically, it's like a startup business for people. All you have to do is show up and ensure it doesn't fail. We're providing the smokers, the kiln for smoking. We're also providing the off-takers that are going to purchase the other fish once they are at the large sizes. Now, the PAPs are also going to be cleaning, smoking the fish themselves, and also we've also asked them if they want to also go beyond looking for off-takers themselves. So they are very, very invested in this project. Nínú Odo-Ijesa yìí, mo ti ní ọ̀pọ̀lọpọ̀ ìrírí sí torí pé tẹ́lẹ̀ bàbá tẹ̀rí tẹ́lẹ̀ tí local wa ni, ṣùgbọ́n eléyìí wọ́n train wa, wọ́n tún practicalize fún wa. So ó jẹ́ ohun ìwúrí tí mo ti rí níbẹ̀. Àǹfààní tá a jẹ nínú iṣẹ́ ẹja yìí, ó jẹ́ àǹfààní tó jẹ́ wípé ó máa ràn wá lọ́wọ́ báyìí, ó tún máa ràn wá lọ́wọ́ ní ọjọ́ iwájú. Tá bá ní ká wò irú training tí wọ́n fún wa lórí ẹja yìí, training yẹn lásán ó tó fún wa láti fi lè jẹun lọ́jọ́ iwájú, láti kọ́ àwọn èèyàn jọ káwa náà train wọn fún ọjọ́ iwájú. Ìyẹn ìkíní. Ìkejì, wọ́n tún ṣe ìrónilágbára. Nígbà tó tún fún wa ní training yẹn tán, wọ́n tún kọ́ pọ́ǹdì fún wa. Àwọn ló bá wa rẹja sí. Wọ́n tún fún wa ní owó tá tún máa lò. Owó gan ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan nínú ìdílé wa àti nínú ayé wa gan, torí ìgbà kan kò sí iṣẹ́, kò sẹ́ni tí kò sówó, ṣùgbọ́n owó yìí báyìí nsìn ó ń ṣe àwọn nǹkan tó nítumọ̀ nínú ayé wa. A dúpẹ́ gidigidi lọ́wọ́ Segilola, lágbára Ọlọ́run, ọwọ́ wọn á máa ròkè. Orúkọ mi ni Ẹ̀dà Òjògbémiga. Mo jẹ́ the president fún Àṣejèrè Cooperative Society ní abẹ́ ilé-iṣẹ́
ẹ̀ka tí apá kan ní iléeṣẹ́ Segilola tí wọ́n dá sílẹ̀ láti wí pé kí a lọ fi gbẹ́ kòkó tí wọ́n sì ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa a sì ti ń jèrè níbẹ̀ inú wa dẹ̀ ń dùn à ń dúpẹ́ lọ́wọ́ wọn fún àwọn ohun ribiribi tí wọ́n ti ṣe fún wa yìí wọ́n sì fún wa ní oògùn wọ́n fún wa ní ẹ̀rọ tí a ó fi oko wọ́n sì fún wa ní ajílẹ̀ tí a ó lò sí àwọn irúgbìn tí a gbìn èyí jẹ́ ìwúrí fún wa gan a sì ń gbàdúrà fún wọn pé Ọlọ́run á túbọ̀ máa ràn wá lọ́wọ́ àwa náà ti ń rí ìyàtọ̀ tí ẹ bá wò báyìí àwọn kòkó tí a gbẹ̀ ní ọdún yìí tó bá jẹ́ ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ọdún 5 kò tí ì lè ga tó eléyìí kòkó yìí báyìí ó ti ju oṣù 3 ó ti ń ga lọ bí rúlà ẹsẹ̀ bíi 4 so ó jẹ́ ìyàlẹ́nu fún wa pé tó bá fi máa tó ọdún 3 báyìí kòkó yìí á bẹ̀rẹ̀ sí ní so àti ẹ̀ lè fi ṣe àǹfààní oore tí àwọn ẹgbẹ́ wa ń ṣe à lè fi tọ́ ọmọ kódà a tún lè fi lé ọmọ lọ́wọ́ àtúgbàdúrà lẹ́ẹ̀kan sí wípé Ọlọ́run á túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́. Yeah, the LRP program has been a very great one indeed, because it has so much ensured interaction even within the PAPs. In fact, the issue of introduction of cooperative in the LRP program has made a huge success in the sense that they have learned to work together, they have learned to share resources, they have learned to see each other as each other's keepers, and that has really helped the project a lot. It has made them to see themselves as one, as brothers and as sisters. And this also has reflected in the community, in the area of peace building. It has gone beyond just livelihood to even bring in much impact on peace building and reduction in community crisis. The traditional rulers affirm the sincerity and the commitment of this program to the improvement of the livelihood of the PAPs. The program that Segilola opened for our people 2 months ago, Livelihood Restoration, they trained them about how fish farming, about how vegetable. They trained the three community, Imagbara, Odo, and Iperindo here, and they trained them very well for about 6 months. Since then, they have started doing it. Our people have enjoyed that training. We really thank God. We thank Segilola. About 135 people benefited from the program. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Segilola fún àǹfààní tán fún wa. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló ń fẹ́rù àǹfààní yìí tí wọn ò rí. Bẹ̀torí ọ̀fẹ́ tá wá rí, a fi yin Ọlọ́run lógo lénìí. Nígbà tá a bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, àwọn kan rò pé irọ́ ni. Ṣùgbọ́n irọ́ yẹ ó di òótọ́ fún wa lénìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wa ń ṣe iṣẹ́ yẹn gan lálórí àtàlàáfíà tá a fara pa. Iṣẹ́ yìí iṣẹ́ igbó tá à ń ṣe. Ìgbà tó a bẹ̀rẹ̀, ó kọ́kọ́ dàbí pé ó fẹ́ nira. Ṣùgbọ́n sìn a ti ń jẹ ọrọ̀ ẹ̀ tá a dẹ̀ ti ń ta dáadáa. Àwọn ogun wa náà ta gbéró lélẹ̀ tá a fẹ́ produce èso lórí ẹ̀ tó wọ́n dẹ̀ tutù dáadáa wọ́n ti mú èso yẹn jáde tó dẹ̀ wà òkè. Àwọn èso náà nílẹ̀ ń wò tó tan náà èso tó tan náà ló máa ń di feed òun náà la máa ń tà tá a dẹ̀ máa ń gbìn. Àwọn ugu tá a gbé dúró náà ni tá a fẹ́ produce seed lórí ẹ̀ ká lè máa rí gbẹ̀ ká mọ̀ máa rà ní òkèèrè mọ́ nǹkan tá a ń rà náà la ti ń ṣe fúnra wa yìí àwọn ewé ẹ̀ náà ni so àwọn eléyìí tó ti mú flower jáde yẹn ló máa di èso tá a máa gbìn òun náà ni ewé ẹ̀ ló tutù yìí. Àwọn èso tá a produce ń bíbà yìí ni so ibi tó ti lé èso yẹn à gbé fún títà rárá èso yẹn la nídìí ní bíbà yìí so àwọn èso yẹn náà lẹ̀ ń wò yìí èso tá a máa ń gbìn tó máa ń di vegetable ugu lélẹ̀ so òun náà lẹ̀ ń wò lọ́wọ́ mi bó ṣe tóbi tó yìí àwọn èso kọ̀ọ̀kan yóò dẹ̀ níye tá à ń rà tá a bá ní ká máa rà so àwa náà ti ní fúnra wa nú oko wa báyìí a nídìí láti máa rà ní ibi kankan mọ́. Orúkọ mi ni Ọlátayọ̀ Fúnkẹ́ tí mo rẹpísẹ́ǹtì ẹ̀gbọ́n mi orúkọ àwọn náà jẹ́ Ọlátayọ̀ Bánjọ ìkan lára àwọn àgbẹ̀ lérè ni bọ̀ ó ti ṣaláìsí báyìí èmi ni mo ń rẹpísẹ́ǹtì wọn so àtìgbà tí mo dẹ̀ ti join àgbẹ̀lérè báyìí èmi regret nípa oko ugu tí ẹ̀gbọ́n mi ń bójútó òun náà ni èmi náà ń bójútó ń sìn tó yẹ pé èmi náà mo dẹ̀ ti rí àwọn gain kankan tí mo rí kán bẹ́ẹ̀ at least èmi náà bá ní pé kí n lọ dá oko ugu báyìí mo sì lè dá ṣe Ọlọ́run àtúbọ̀ máa gbé yín lọ́wọ́ sókè àdúpẹ́ lọ́wọ́ Ṣẹ́gi àtàwọn supervisor wa àdúpẹ́ lọ́wọ́ wọn. So ọ̀pọ̀ ni mí mo dẹ̀ ní ọmọ méjì so àwọn ọmọ yẹn ó wà difficult fún mi láti tan school fees wọn before kí Segilola tó bring program yìí so ìgbà tí mo dẹ̀ gbọ́ sí program tó choose mi I was happy so inú mi dùn.
Thank you, Segilola, thank you. God bless you abundantly. Thank you, Segilola, thank you. Thank you. Thank you, Segilola. Thank you. Kódòwó mo bá ọmọ mi rẹ̀ rọ. Kò kódòwó mo bá ọmọ mi rẹ̀ rọ. Iṣẹ́ tí mo bá ṣe sílẹ̀ lọ́mọ mi á jẹ́ o.